Well, a very good afternoon and a welcome to the official, rally that is taking place here in London today, the 13th day of September 2020. I could tell the whole world that we are ready, and we are fully ready, and today is starting something that the world itself will be talking about for the last 3 months. My name is Olayomi Koiki, Koiki Media as is known. But I am not just the only Yoruba around the world. We have millions of us around the world, about 60 million of us. But I can assure you that we have them already congregated here in central London, where we are going to be telling the whole world that we, the Yoruba, the Oduduwa children, it is time now that we give that last button to the federal government, to the international community, that we want a total self-determination, nothing more than that. We are asking for a peaceful way exit out of Nigeria so that we can become friends with our neighbors. We can become friends. But if this does not happen, then you are literally telling 60 million people to continue to be inside the contraction that you call location 419. Right now, I'm going to show a view of those that have arrived so far, but then we will tell you to share the broadcast, invite the friends and family. I know it is a lastminute.com, but we are taking every window opportunity to tell the international community that now the Yoruba are fully ready to go out of the contraction called Nigeria. So as you can see, the camera has been turned around. We have them dedicated here from all over the country, right here in United Kingdom. Yes, that is the message, that we are now taking the message away, not just from the social media. We are fully on ground, and I'm just going to allow them, to quickly say a very good morning in the Yoruba language to everyone that is watching us, that today has begun the journey of our exit. And I say peaceful exit out of Nigeria, where we were joined together. We are no longer interested in Nigeria. Let Nigeria be. We want to be on our own. And right now I say, ẹ káàárọ̀ gbogbo wa o. Gbogbo àwọn tí wọ́n wò wá, wọ́n ní kí n máa kí yín, wọ́n ti ń darapọ̀ mọ́ wa. Ẹ kọ́kọ́ jẹ́ kí wọ́n mọ̀ pé kí ni ìdí gan tí a fi wá congregate sí bíbáyìí kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí gbéra láti bíbáyìí máa lọ sí ọ̀dọ̀ Parliament Square. Ká máa wá dúró, ká máa kọrin, ká máa jó, ká máa sọ fún ìjọba pé àbáyọ̀ kankan jà o. À ń ṣe wọ́rọ́wọ́ ni o. It's a peaceful rally, but I feel send strong message. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ lọ́dọ̀ màmá wa ní bíbá. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o, Òdùwà gbè wá o. Ẹ jẹ́ kọ́kọ́ kí màmá wa kí ẹ fún wa ní àdúrà, nítorí pé bá ṣe ń ṣe nílé ní gbogbo ìgbà. Mo mọ̀ pé àwọn èèyàn ti ń darapọ̀ mọ́ wa, wọ́n ti ń wò wá ní gbogbo àgbáyé, wọ́n kí yín màmá wa, ẹ fún wa ní àdúrà ká fi bẹ̀rẹ̀ ètò náà láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Àmín. Ní orúkọ Jésù. Àmín. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àmín. Olúwa Ọlọ́run alágbára. Ìrẹ́ ni gbẹ́kẹ̀lé wa. Bẹ́ẹ̀ni. Agbára ẹ̀ títóbi ẹ̀ ló mú wa débi lọ́jọ́ tòní. À ń jàjà òmìnira ni pé kò gbà wá kúrò láwọn tó ní agbára jù wá lọ. Bẹ́ẹ̀ ni kò sí ohun tó ṣòro ṣe lọ́dọ̀ Ọlọ́run. Nítorí ní ìgbà tí Fáráò dìde pẹ̀lú àwọn ogun ẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì, ó gbà wọ́n. Olúwa Ọlọ́run alágbára mẹ́ta lọ́kàn ìjìnlẹ̀ fẹ́ má jẹ́ kí táwọn ọmọ Oòduà má jẹ́ kó ṣòro ṣe. Àmín. Yorùbá nation ni Olúwa láàánú jùlọ gbà á kó fi lé wa lọ́wọ́. Ẹgbẹ́rún lẹ̀ ẹ ṣe ó ṣe ń gbà tó fi lé wa lọ́wọ́ Olúwa láàánú jùlọ jẹ́ kí ara kó tu gbogbo wa. Àmín. Kára tu ọmọdé. Àmín. Kára tu àgbà. Àmín. Kára tu ọkùnrin. Àmín. Kára tu obìnrin. Àmín. Káwa mọ ìgbà Yorùbá nation náà ká mọ̀ sí rere. Àmín Ní Jésù. orúkọ ti Jésù Kristi agbára wa. Àmín, àmín. A máa ti ṣe ti Kìrìsìtẹ́nì nísìn, a máa wá ṣe ti Mùsùlùmí. Ta ló máa fún wa ní ti Mùsùlùmí ní bíbá? A gbọ́dọ̀ má rẹ̀ ní tí kò ní fún wa ní ti Mùsùlùmí. Ó dà bísímìláì. Ta ló máa fún wa ní Muslim? Ṣé àní ẹni tó máa fún wa Muslim? Kódà èmi á ṣe ti Muslim yẹn. Auzubillahi minash shaitani rajim. Ó dà. No. Ó yẹ máa bọ̀. Okay. No, ẹ jẹ́ ká ṣe èmi á ṣe má wọrí. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin.
Ar-Rahman Ar-Rahim, Maliki Yawmiddin, Iyyaka na'budu wa iyyaka nasta'in, Ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Tó adúpẹ́ fún àṣà àmáṣe ti ṣẹ̀ṣẹ̀ náà fún àǹfààní ẹ̀yin tẹ́ bá wà ní ilé fún iná àǹfààní láti pè kẹlẹ̀ fún wa ní àdúrà, àmọ́ a fẹ́ gbàdúrà lórí àwọn tó wà ní bíbá, a sì máa gbàdúrà sí ẹ jẹ́ kí n bá màmá wa kí wọ́n tún fún wa ní àdúrà sí àdúrà kò ń pọ̀ ní wọ́n sọ torí pé spiritual fight ní nǹkan tá a fẹ́ gbà yìí. alágbára tí ń gbàgbára lọ́wọ́ alágbára tí ń gbàgbára nílé lára a pè ọ́ ní wákàtí lórúkọ Jésù wá dá wa lóhùn. gbogbo alágbára ayé, alágbára òkùnkùn, alágbára ipò tó ń lo ipò lórí àwa ọmọ Yorùbá, Olúwa bá wa dá wọn lẹ́jọ́. a pè ọ́ nínú àánú rẹ, ọba tó gba òmìnira tó sẹ́t àwọn ọmọ Israẹli tí wọ́n lọ lálàáfíà, Olúwa wá gbà fún wa. ẹkùn ọkọ Fáráò, Ọlọ́run Mósè ní o tó òkun pupa, Olúwa wá gbà wá. ọwọ́ agbára tó fi gbà àwọn ọmọ Israẹli, tó fi gbà wọn kúrò nínú ìnira àwọn ọmọ Egypt, Olúwa wá fi gbà wá. ìgbà tí Odùduwà nation yìí bá máa délẹ̀ tó máa jáde ní orúkọ Jésù, ẹ̀mí ẹnìkan kan wa má jàn fi jí, ẹ̀jẹ̀ ẹnìkan kan wa má jàn fi ṣètùtù. gbogbo àwọn ọlọ̀tẹ̀ ní orúkọ Jésù, Olúwa pa wọ́n lẹ́nu. a dúpẹ́ nítorí tí ẹ ti gbọ́. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A gbé kámẹ́rà yẹn wá sẹ́yìn báyìí fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé. Àkọ́kọ́ gba ohùn lọ́wọ́ gbogbo àwọn tó wà níbí báyìí torí kó má jẹ́ pé mi nìkan mo fẹ́ kúrò nínú Yorùbá nation àbí nínú Nàìjíríà. Ṣé gbogbo ala fẹ́ kúrò nínú Nàìjíríà? Ẹ ṣé ọ̀pẹ fẹ́ kúrò nínú Nàìjíríà? Ta ni Nàìjíríà ti sú nínú gbogbo wa? Tá bá sọ pé Nàìjíríà sú wa, kí ni ìdí gan tí Nàìjíríà ṣe sú wa? Torí olúkálukú ló ní ìdí tí Nàìjíríà ti sú wa. Ó dà ń pé àwọn màmá wa kan ń pè but màá ṣe àǹfààní díẹ̀ láti jẹ́ ká kọ́kọ́ mọ̀ kí ni ìdí gan tí Nàìjíríà ṣe sú yín. Gbogbo nǹkan kò lọ déédéé, gbogbo ẹ̀rú rábàrábà rúdurùdu, gbogbo àwọn ọmọ wa ti daṣẹ́wó tán. Èdè kan náà ló yẹ kí ìlú máa sọ, culture kan náà ló yẹ kí ìlú máa ní. But ti Nigeria kọ gbogbo wa la ní different cultures and it's not working. Everything is falling apart under Buhari. So we want to go. Ojibwa people want to go. Àmín. Láti Jubilee land yẹn, Jubilee land yẹn. Ọ̀dà ẹ jẹ́ ká gbọ́ ìdí tí màmá wa tí a ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà. Ó dà àmàlẹ́ tí mà. Bismillah. ìdí tí a ṣe fẹ́ kúrò ní Nàìjíríà ó ní wípé kò sí hospital tó dáa, kò dẹ̀ sí iléèwé tó dáa, àwọn ọmọdé wọn ń kú nítorí pé kò sí oúnjẹ fún wọn láti jẹ. gbogbo ẹ̀rú rúdurùdu òun ló ṣe rí, ìpànìyàn láti ìpànìyàn ló sì. àwọn àgbẹ̀ wọn lọ sóko wọn, wọ́n lọ ń ba gbogbo nǹkan tí wọ́n ní lóko wọn lọ ń bàjẹ́. ebi ń pa wọ́n, wọn àrò oúnjẹ jẹ nílùú Nàìjíríà. gbogbo wa láti dàgbà yìí sí ìlú yìí, èmi ti lọ 30 ọdún bí sìn, tó tútù bá dé báyìí sìn ọ̀tá máa dọ̀tá ara mi ni, nítorí the older the colder ó nílùú yìí. kí ọmọ ẹlẹ́rọ wa ká máa jẹ gungun ẹran kò dáa. nílùú tó wà tó ní security kò sí security. a wà ń bì a lè lọlé torí bí a bá jókòó sínú ilé àjẹjẹ ọlọ́mọ àjẹkẹ́rẹ́ ọ̀rẹ́ jọ́ torí gbogbo oríṣiríṣi ta ti rí ó jáyàn láyà ó báyàn lẹ́rù. àwọn afúrí wa pamọ́ sí ìgbà yẹn ni a dẹ̀ ti ṣetán pé kó ń jọ kó máa lọ káwa náà ká jókòó sáàyè wa nílẹ̀ Yorùbá wa, ká jókòó sílẹ̀ wa, ká jókòó sílé wa láì sí wàhálà láì sí ìyọnu. ẹ̀bẹ̀ lábẹ́ wọn pé kán fi wálẹ̀ kán máa bá tiwọn lọ, káwa náà ká jókòó sí Yorùbá nation wa. ẹ ṣe gan ṣé aṣọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà? tí wọ́n bá ní Nàìjíríà kí ló máa kọ́kọ́ wá sọ́kàn yín tíyàn bá sọ pé Nàìjíríà? kí ló máa wá sọ́kàn yín alàgbà? kí ló máa wá sọ́kàn yín tíyàn bá sọ pé Nàìjíríà báyìí? kí ló máa kọ́kọ́ wá sọ́kàn yín? Ìbànújẹ́. kí ló máa ń bà kí ló jẹ́ ìbànújẹ́ níbẹ̀? Kò sí ààbò ní Nàìjíríà báyìí. Gbogbo nǹkan tó ń jẹ́ ààbò ní ilẹ̀ Nàìjíríà àárín ni wọ́n fi sí, láti àárín ni wọ́n ti ń
ṣe alákòóso gbogbo ẹ̀ káàkiri nàìjíríà dẹ̀ tóbi apọ̀ aju 200 mílíọ̀nù afẹ́rẹ́ tó 200 mílíọ̀nù àwọn ìlú míì dẹ̀ wà tó jẹ́ pé wọn ò ju bí mílíọ̀nù 5 lọ tó dẹ̀ yẹ pé wọ́n ní ààbò tiwọn nítorí náà nàìjíríà ti tóbi ju wípé kí ààbò wa kó jẹ́ pé àárín ni wọ́n ti máa ṣàkóso ẹ̀ ẹni tó bá ojúṣàájú ni wọ́n dẹ̀ máa ń ṣe tó bá mú àwọn ará ìlú kan lẹ́nu wọ́n á fi wọ́n sílẹ̀ tó bá ṣe nǹkan kan wọ́n á fi wọ́n sílẹ̀ àwọn àwátàdẹ̀ jẹ́ yorùbá tó bá mú wa wọn ò ní fi wá sílẹ̀ wọ́n á ṣe ẹjọ́ wa bó ṣe yẹ kí wọ́n ṣe ìtọ́dẹ̀ tí wọ́n gùn lé ní ìsìn nìyẹn gbogbo ìbẹ̀rù bójó yìí ni ó wà nínú ọkàn wa a sì fẹ́ dá dúró gbogbo nǹkan tá a fi ń mú ṣe àmúṣọrọ̀ nílẹ̀ yorùbá àti àárín ni wọ́n ti ń control ẹ̀ ni wọ́n ti ń ṣe alákòóso ẹ̀ kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ tí a bá ń ṣe alákòóso àwọn nǹkan wa oríṣiríṣi àlùmọ́nì àti àwọn èèyàn tí wọ́n kàwé torí wọn pé tí wọ́n bá ń bá wa ṣe alákòóso àwọn nǹkan wọ̀nyí nàìjíríà ilẹ̀ yorùbá á ní ìdàgbàsókè gan-an ju bó ṣe wà yìí lọ gbogbo eléyìí lára ti béèrè fún a ní kàn ṣe restructuring wọn ní rárá so gbogbo yẹn ń sìn ó ti lọ torí pé bẹ́ẹ̀mi ṣe rí iṣẹ́ dàbẹ̀ ni pé akàn yípo lójú kan báyìí ni a ò lọ síwájú rárá. mo mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ tẹ́ fẹ́ sọ bàbá wa tí a bá ní yorùbá nation kí láǹfààní tá a máa rí nínú yorùbá nation. yorùbá nation àǹfààní ẹ̀ pọ̀ we have mass literate professional people we have vast land vast human resources vast agricultural land tá a lè fi ṣe agriculture bó ṣe ń ṣe nígbà àtijọ́ and then I need the hospitals I need the schools I need the industry bó ṣe ṣe we have about 55 industries nígbà western Nigeria wà ń bẹ̀ usually what is the 13 which is all gone gbogbo wa dẹ̀ rẹ́ gbogbo nǹkan tí àwọn náà ṣe tí wọ́n ti bàjẹ́ tán a fẹ́ nìyẹn a fẹ́ go to our own self determination Yorùbá nation Oduduwa republic wọ́n tá a fẹ́ nìyẹn àbí ẹ̀fẹ́. ọ̀fẹ́. tá a bá ní yorùbá nation èèyàn mélòó gan ló fẹ́ wọnú yorùbá nation. gbogbo wa ni o. ta ló sì fẹ́ dúró sínú nàìjíríà. kò sí. ta ló fẹ́ dúró sínú nàìjíríà. kò sí. ta ló fẹ́ dúró sí ó dà pé màmá ìjẹ́ fẹ́ dúró sínú nàìjíríà mà ẹ fẹ́ nàìjíríà mọ́ ẹ fẹ́ nàìjíríà ǹjẹ́ fẹ́ ẹ̀yin náà fẹ́ nàìjíríà ẹ fẹ́ nàìjíríà ẹ̀yin náà fẹ́ nàìjíríà kí ló dé ẹ fẹ́ gbọ́ mọ́ wọ́n pa yín wọ́n pẹ́ ọ lórí ẹ jẹ́ ká wá sọ́dọ̀ alàgbà nígbà táwọn èèyàn bá sọ pé yorùbá nation kí láǹfààní gan tá a máa rí nínú yorùbá nation tó ẹlòmíì kan gbọ́ pa fẹ́ kúrò nínú nàìjíríà wọn kò mọ àǹfààní tá a fẹ́ rí nínú yorùbá nation kí la fẹ́ rí gan tó jẹ́ àǹfààní bẹ̀. yorùbá ní bá a ṣe wà bá a ṣe jẹ́ a ní ìwà ọmọlúwàbí ìwà afẹ́nifẹ́re afẹ́kó ó dẹ̀ adẹ̀ ti fi hàn nígbà tí a gba òmìnira pé yorùbá a fẹ́ ìdàgbàsókè bàbá wa Awólọ́wọ̀ ó fi hàn wá nígbà tó jẹ ìjọba lé wa lórí a rí pé bí ilẹ̀ yorùbá ṣe ní ìdàgbàsókè a ní education wa we had good quality education hospital wa was the best one of the best in the world àwọn iléèwé gíga wa wọ́n dára púpọ̀ tẹ́ pé tẹ́ bá débi anywhere tẹ́ bá lọ in the world the standard of education is comparable but nísìnyí pẹ̀lú gbogbo àṣepọ̀ àwọn gàmbàrí àti gbogbo ẹ̀ ti dàrú gbogbo ilé ẹ̀kọ́ ti bàjẹ́ ilé ìwòsàn ti bàjẹ́ àwọn ọmọ wa ti di wọ́n lè dúró sílùú mọ́ wọ́n lọ sí wọ́n gba ọ̀nà Mediterranean wọ́n lọ ń kú sínú omi a fẹ́ gbogbo ìyẹn mọ́ a fẹ́ ìdàgbàsókè a fẹ́ ìlọsíwájú a fẹ́ hospital tó dára a dẹ̀ ti mọ̀ pé because tá a ti sọ àti sọ wọn dá wa lóhùn ọ̀nà tí a lè gbà ní pé kí ní Yorùbá ká máa lọ nílọ tiwa a fẹ́ jà bẹ́ẹ̀ kàn fi wálẹ̀ because a fẹ́ ìlọsíwájú a lè gẹ́ẹ̀tì ìlọsíwájú lọ́wọ́ àwọn ènìyàn yìí wọ́n ń tàn wá ní wọ́n. àtúpadà sọ́dọ̀ èèyàn mélòó ló fẹ́ ṣì wà nínú Nàìjíríà èèyàn mélòó ló fẹ́ wà nínú Nàìjíríà tá bá sọ̀rọ̀ security alàgbà security ṣe kókó ní gbogbo àgbáyé
mo mọ̀ pé ẹ̀yin máa ń travel ẹ̀ ń rìnrìn àjò káàkiri lóríṣiríṣi tá a bá wá ń sọ̀rọ̀ security lọ́wọ́lọ́wọ́ báyìí kí lẹ máa bá wa sọ sọ̀rọ̀ security tó wà nínú Nàìjíríà. location 9. location 9 ok. ẹ máa pè ní location 9. location 419 ok. ẹ máa pè ní location 9. location 419. bikini ẹ̀yin ọmọ Oòduà kára ó lé o kára ó lé o kára ó lé o ẹ má bínú sí mi mo fẹ́ sọ̀rọ̀ ní òyìnbó so that àwọn tí ò tẹ̀ ń jẹ́ tí ọmọ Oòduà kọ́ gbọ́kọ̀tà fẹ́ kọ́ gbọ́kọ̀tà ń sọ. Let me say this 1914 is over. We've done about 100 years. That amalgamation is over. It's now 106 years. First of all, enough. Secondly, and perhaps most importantly, as the Yoruba race of people, one language, one people, one culture, one wisdom, one philosophy, and yes, to all the Christians and Muslims, one religion. Have you forgotten? Because it seems that many Yorubas out there have forgotten who we really are. Let me remind those of you Yorubas who are based in Europe and in the Americas and in Canada. You are beasts of burden. Do you know what that means? You are the ones doing all the dirty work. I have friends with PhDs, master's degrees, double master's degrees, and they're doing all this dirty work here in Europe. And you're still talking about location 9. You must have your heads examined. Start thinking. Change your paradigm. Change your paradigm. Remember, Oòduà is one people, one nation, one culture. It's time to go home. So, ẹ ṣé gan. Tíyàn bá sọ pé Nàìjíríà ẹlòmíì ọ̀rọ̀ Odùduwà yóò yé o. Ǹjẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ níbí báyìí màmá wa? Ṣé ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ? ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ. Kí là ń sọ gangan? ọ̀rọ̀ bá ṣe máa gba òmìnira gẹ́gẹ́ bí ọmọ Odùduwà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nítorí pé téèyàn bá jẹ́ ọmọ Yorùbá téèyàn ò tún ní agbára nínú ìlú ẹ̀ gẹ́gẹ́ bí ìlú bí báyìí sọ wípé Nàìjíríà àti Nàìjíríà à ní agbára gẹ́gẹ́ bí Yorùbá ní Nàìjíríà tàwa yẹn ọmọ Yorùbá ò ní agbára gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nítorí pé àwọn oríṣiríṣi ìlú tó wà láàrin wa gẹ́gẹ́ bí àwọn tribe tó kì í ṣe Yorùbá bọ̀ ní èyí tá à ń ṣe a fẹ́ gba òmìnira gẹ́gẹ́ bí ọmọ Odùduwà nínú ìlú abínibí wa kì í ṣe ọ̀rọ̀ èdè rárá kì í ṣe ọ̀rọ̀ religion. It's all about, it has nothing to do with religion. Okay. It's all about giving us the authority to live a life of a Yoruba children. So, mo mọ̀ pé alàgbà àwọn bàbá wa tí wọ́n dúró tíyàn bá ń ro ọ̀rọ̀ Nàìjíríà á máa fọ́yàn lórí ní gbogbo ìgbà. Mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà kọ́ la bá wa lénìí. Tó bá sọ̀rọ̀ Nàìjíríà fún yín bàbá wa torí mo rí pé bẹ́ẹ̀ ṣe dúró lábẹ́ nǹkan yẹn ọkàn yín ń lọ káàkiri ó ń lọ fì ó ń lọ fà bíyàn bá tẹ̀ sọ pé Nàìjíríà fún yín báyìí kí lẹ máa ń kọ́kọ́ rò láàárọ̀ bíyàn bá pè yín pé Nàìjíríà ó kọ́kọ́ pé Nàìjíríà kí ló máa kọ́kọ́ wá sọ́kàn yín kẹ́ bá wa dá sí nǹkan tó wà nílẹ̀. àìṣedédé ní gbogbo ọ̀nà àìṣedédé lórí iṣẹ́ àìṣeṣe lórí ẹ̀tọ́ ìran ti Yorùbá Ọlọ́run ti kẹ́ wa ju pé ká wà pé a máa lálàṣì lọ. Mo ń sọ fún èèyàn kan ní pé kínní àwa nìkan tí ò ṣe nation ní tribe kan I produce 2 world court judges Yorùbás 2 world court judges Elias Ajibola ṣérù rọ́bẹ̀ máa wà Ọlọ́run má jà bó lórí dúkú ọkọ̀ pọ̀ a ti ṣí ọkọ̀ wọ̀ ó wá tó ká bọ́lẹ̀ bí ọ̀rọ̀ wa ṣe rí ni a ṣí ọkọ̀ wọ̀ ó wá tó ká bọ́lẹ̀ ẹ̀bẹ̀ tẹ́mi kan ń bẹ̀ ni pé àwọn tó dìwà mú kọ́ ló dìwà mú àwọn alágbára nínú wa ni ká kọ́ ṣàánú wa kọ́ ṣàánú ràn wọ́n nítorí Yorùbá ní tí ẹ̀kú bá pẹ̀lú agbájá pápá wò bá ká wọn mọ́ àwọn tó jó lórí wa tó rò pé àwọn jẹun bẹ̀ kò ní rọgbọ fún gbogbo wa o kò ní rọgbọ fún gbogbo wa torí òótọ́ ọ̀rọ̀ ni ká má sùn torí ibi tó ń gbé wa débi báyìí níbi tá a kàwé dé èmi kà á rí pé kíní University of Ife ìgbà kan wà ní nọ́mbà 12 ní Commonwealth ní Commonwealth kẹwàá imagine ẹ wo dábì Canada Australia Britain ẹ wá wo tá a wà lẹ́nu nítorí pé a ṣí ọkọ̀ wọ̀ tó dáa gbọ́dọ̀ kọ́kọ́ máa wọ̀ pé kí ló fún wa débi tá a wà yìí a ṣí ọkọ̀ wọ̀ ni tí ọba dẹ̀ ṣọkọ̀ tó gbá ibi tí mò ń lọkọ̀ rẹ̀ ó yẹ kó wá bọ́lẹ̀ àti tó kó ta bọ́lẹ̀ gbogbo ọ̀nà tọ́lọ̀ bá ronú kálukú lọ́wọ́ kó ṣe. ẹ jẹ́ ń wá sọ́dọ̀ alàgbà tíyàn bá ń sọ pé Yorùbá nation
kí ló máa wá sọ́kàn yín nígbà tí a ti ń palongo pé a fẹ́ kúrò nínú Nàìjíríà àwa ń sọ Yorùbá nation tó kò yé lòmíì ẹ láyé wa dáadáa bàbá. wọ́n tá à ń pè ní Yorùbá nation ẹ̀kọ́kọ́ ẹ̀jẹ̀ kọ́kọ́ kí gbogbo ara ta wà níbí pé Oòduà gbé wa o. wọ́n ní Oòduà gbé gbogbo wa o. àwọn tó wà nílé àwọn tó wà lóko ibikíbi tẹ́ bá wà ní gbogbo àgbáyé à ń sọ fún yín pé àsìkò ti tó bá sọ pé Yorùbá nation àbí Oòduà nation ó ń sọ fún wa pé ilé tó lọ nìyẹn wọ́n ní àgbẹ̀ kan òrókoroko kó má kó gbàgbé lé ìyà tá à ń jẹ nílùú location 9 ó ti tó gẹ́ nítorí pé tẹ́ bá wo gbogbo nǹkan tó wà nílùú ká sọ pé location 9 náà gbogbo ilẹ̀ wa ó kún fún nǹkan tá a lè fi ṣe ohun ọ̀gbìn tó dáa ṣùgbọ́n àárín nǹkan kan àwa Yorùbá dẹ̀ ní ìgbà tá a wà tó ti bí wa báyìí wọ́n fi sọ fún wọn pé iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ ilẹ̀ wa ẹni kò ṣiṣẹ́ á jalè ni so kíní ẹ̀ ti wà nù wa pé a máa ń ṣiṣẹ́ takuntakun ni a kì í jí nǹkan oníǹkan nǹkan tó ń ṣe tiwa a kì í mu ṣùgbọ́n ìtọ́kọ́ gbogbo adìyẹ mọ́ gbogbo everybody adìyẹ so ó ti jẹ́ ó ti jẹ́ kán influence gbogbo brain everybody tó jẹ́ pé àwọn gan nǹkan tó ń ṣe làwọn náà ń ṣe ó jẹ́ tí wàá dùn wọn mọ́ ọ̀n fẹ́ kúrò ń bẹ̀ mọ́ àwọn tó ń fẹ́ kúrò ń bẹ̀ àwa fi wọ́n sílẹ̀ ṣùgbọ́n àwa a sọ pé àsìkò ti tó nítorí pé ìlú Odùduwà nation tá à ń lọ ó kún fún milk and honey tó jẹ́ pé tá a bá bẹ̀rẹ̀ sí máa ṣe báyìí ẹ wo ìlú la wàá sìn iná ń lọ omi ń lọ gbẹ̀ ló ń lọ a lè wá síbí kò sẹ́ni tó question pa ṣe dúró síbí ìlú Nàìjíríà peaceful rally lásán àwọn ọlọ́pàá wọn ti gbé wọn ti máa yìnbọn kiri kò sí irú nǹkan bẹ́ẹ̀ nǹkan tí Odùduwà nation máa fún wa nìyẹn à lè jẹun inú wa kún à lè ṣiṣẹ́ à lè máa san táà tó jẹ́ pé a máa tún ìlú wa ṣe tó jẹ́ pé kò ní sí rògbòdìyàn ìwọ tó jẹ́ pé almost ilẹ̀ Yorùbá ilé àmọ́ ilé family kan àmọ́ ilé tó a wà connected ni so ìwọ tó bá ṣe nǹkan tí ò da wọ́n á easily mú ẹ jáde òfin ajẹ́ wà lórí ẹ so gbogbo nǹkan báyìí là ń sọ pé ẹ jẹ́ ká ṣe èyí tá a wà ní location 9 ó ti tó kò ṣiṣẹ́ mọ́ wa Ọlọ́run á jẹ́ fún Oòduà fún wa ṣe o. àṣẹ o tó bá ní iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa ẹni kò ṣiṣẹ́ á máa jalè ìwé kíkọ́ láìsí ọgbọ́n kò tí a dá kò ì pé o kò ì pé o ìpè o. tábà wá ń sọ pé Odùduwà bàbá wa mo rí i pé látẹ̀ nǹkan tí ẹ dúró ẹ̀mí yín lọ fì ó ń lọ fà Odùduwà tá à ń sọ̀rọ̀ yìí gan kí ló Odùduwà gan sẹ̀ tí ẹ̀yin mọ̀ tó bá ní Odùduwà kí ló Odùduwà gan sẹ̀ tí ẹ̀yin lè ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ díẹ̀. Odùduwà bàbá ọlọ́gbọ́n ni ó dẹ̀ bímọ ọlọ́gbọ́n ni gbogbo wa tẹ́ bá dẹ̀ ti rí láti 60 years tí Nàìjíríà ti dá dúró ẹ rí i pé àwọn apààyàn àwọn tó nífẹ̀ẹ́ àti mu ẹ̀jẹ̀ ọmọlàkejì wọn látà tí bá gbé wọn jẹ́ ká ní lọ síwájú so torí ẹ̀ ni ó ṣe wá sí ọkàn mi pẹ̀lú àwa ọmọ Odùduwà pé ká ní òmìnira tiwa nítorí pé nǹkan tó máa jẹ́ ká ní lọ síwájú nìyẹn tá bá ní lọ síwájú ọmọ Odùduwà náà á ní lọ síwájú àríṣẹ́ ṣe àwọn Fúlàní ò ní wá gbaṣẹ́ wa. wọ́n ní kẹ́ bá gbóhùn sókè díẹ̀ bàbá wa. àwọn Fúlàní ò ní wá gba iṣẹ́ wa. so ọmọ tá a bá bí a rí iṣẹ́ ṣe nílẹ̀ wa airport wa àwọn Fúlàní ló wà ńbẹ̀ seaport wa àwọn Fúlàní ló wà ńbẹ̀ ìyẹn ò tó wọ́n tún wá kó àwọn ọmọ wọn láti wá gba ilẹ̀ wa láti máa wá pa wá kí wọ́n bá lè mu ẹ̀jẹ̀ wa so a ní láti lọ ó bí dandan ká lọ ọ̀rọ̀ tèmi nìyẹn nítorí pé ọmọ Odùduwà ni wọ́n ọmọ ọlọ́gbọ́n. ẹ ṣe gan-an ẹ jẹ́ kí n wá sọ́dọ̀ alàgbà torí pé mo rí i pé yọ́pìlẹ̀ yín in tí mo dẹ̀ ń wò ní pé gbogbo wa ta wà níta báyìí àwọn tó wà nílé máa ń sọ pé intẹ́ ń ṣe yẹn ó dà pé orí wa ṣe kinní díẹ̀ o ẹ fi wá sílẹ̀ o kí lẹ máa sọ sáwọn tó wà nílé. lákọ̀ọ́kọ́ náà mo kí gbogbo àtàwà ń bí Oòduà gbé wa o. àṣẹ o. ṣe rí
nǹkan tá à ń ṣe lágbára lọ́wọ́ a máa rí gbà láyọ̀ àtàláfíà. àṣẹ. nǹkan tí wọ́n kọ́ fẹ́ sọ ni pé tẹ́lómi bá kọ́kọ́ gbọ́ Odùduwà Republic wọ́n máa ń rò pé bí nǹkan bí ẹbọ bí ètùtù bí aláwo kò ń ṣe ẹbọ kò ń ṣe ètùtù kò ń ṣe awo orílẹ̀ èdè là ń jà fún. tẹ́ bá lọ sínú ìwé Genesis chapter 10 verse 5 ẹ rí bí Ọlọ́run gan bó ṣe pín ilẹ̀ fáwọn èèyàn ìgbà tó Ọlọ́run á pín ilẹ̀ tán ó wò pé báwọn lòun ṣe fẹ́ dá wọn mọ̀ pẹ̀lú ilẹ̀ wọn ó wá fún wọn ní èdè sí èdè yẹn lọ́lọ́run fi lọ́wọ́ fi dá oníkálukú mọ̀ náà tẹ́ bá wọ́n ní orí ilẹ̀ àti èdè ilẹ̀ Yorùbá ti wà káwọn òyìnbó tó dé àti ní èdè tá à ń sọ tẹ́lẹ̀ àwọn Yíbò gan lédè tó ń sọ Haúsá lédè tó ń sọ Fúlàní lédè tó ń sọ ẹ wá kó wa pọ̀ ẹni pé ìlú kan ni wá ẹ gba èdè tá à ń sọ ẹni ká máa sọ òyìnbó number one wọ́n ti gba identity wa offence kan ti ẹnìyẹn lọ́tọ̀ tó yẹ pa náwọn lọ́ọ̀yà gidi ní ó yẹ kó sùn àwọn British fún nǹkan yẹn you stolen our identity a lot of us tábà wá sí ìlú ìtẹ́bá ti dé any airport tó wá ní what country are you from ẹ máa ní Nàìjíríà ẹ máa gbé pálí nílẹ̀ they will never see you as a Yoruba man they will see you as a Nigerian it is wrong we are Yoruba people we have our culture we have our language in fact Terry tẹ́ bá lọ wo lára àwọn interview kan tí mo wò lórí channel ẹ má bínú because ọ̀rọ̀ mi lè fẹ́ pọ̀ díẹ̀ because they are making a lot of sense ṣẹ́ra àwọn British ìgbà tó ń dé ilẹ̀ Yorùbá they found one of the best government structure on earth because kí ni àti ní Aláàfin of Ọ̀yọ́ ṣe understand then àti sir head of the government láti Ọ̀yọ́ empire láti bẹ̀ a máa ní ọ̀tún ọba òsì ọba àwọn olóyè lọ́ba yẹn a tún ní baálẹ̀ ìyálóde ìyálọ́jà kábí ẹ mọ gbogbo nǹkan báyẹn they met all this òyìnbó kọ́ ló sọ pé ká wá tó báyẹn and that is the same way dábàá wò lóyìn náà sìn títí tó fi dé Queen bó ṣe tó nìyẹn ibẹ̀ náà ni gbogbo àwọn baálẹ̀ they are like the local government ẹgbẹ́ títà bá ṣẹlẹ̀ wọ́n á kọ́ gbẹ́jọ́ yẹn lọ sọ́dọ̀ baálẹ̀ láti apá baálẹ̀ ò bá ka tẹ́mọ̀ wọ́n á ṣẹ̀ gbé ẹjọ́ yẹn lọ sáàfin tí àfin kan bá lè dá tó ń ṣẹ̀ máa gbé lọ sí ìyẹn Supreme Court which was the Aláàfin is the Supreme so àti ní ètò tó fi ń ṣèlú gan kan tó dé now tẹ́ bá tún wá lọ ka the same Genesis chapter 11 yẹn náà ṣẹ́rí Ọlọ́run fúnra rẹ̀ ó tún pa ààlà fáwọn èèyàn which is the boundary wípé ẹ má yẹ ààlà yẹn now ìlú tó bá ti wà tí ò bá ti ní immigration control tí ò ní border ẹ gbàgbé ẹ̀ gbàtà ti wà ní tàti kọ́kọ́ wà ní this regional government a ní border control ńgbà yẹn but ọ yẹ border yẹn kúrò Ọlọ́run náà tún fègún sí pé tó bá ti yẹ border ìyà tó máa jẹ ìyà yẹn là ń jẹ lè dé ní now ìyẹn alákọ̀ọ́kọ́ nǹkan tá a dẹ̀ ń sọ ni pé mo kàn kọ́kọ́ fi yẹn ṣàpèjúwe ká lè mọ nǹkan tá à ń face tẹ́ bá lọ ka Leviticus 25 20 chapter 23 dé 22 23 ẹ lọ kà á àwọn òyìnbó ègàn they know wípé Ọlọ́run gan sọ ilẹ̀ ẹ má tà á fún anybody ẹ lọ ó wà ń bẹ̀ don't sell it ẹ má tà á ìlú yìí sin ẹ lè ra ilé náà máa tà fún yín the Queen owns the land tó tájòjú bá tiẹ̀ wá Nàìjíríà ó yẹ ká máa lease ilẹ̀ fún yàn ni tẹ́ bá wo gbogbo Ìbàdàn nísìn mi last time tí mo lọ Nàìjíríà tẹ́ bá tẹ́lẹ̀ láti Ìkòròdú tẹ́ bá lọ ẹ máa rí gbólọ́ọ̀sì gbólọ́ọ̀sì tẹ́ bá lọ sí Nàìjíríà sìn wọ́n ti kọ́ factory lọ́bẹ̀ àwọn China ti take over everywhere kí ló kù fún wa tẹ́ bá tún lọ sínú gbọ́nsì pẹ́fẹ́ lọ ṣe agric o àwọn Fúlàní máa jẹ gbogbo pé wọ́n á tún pààyàn dànù tẹ́ bá lọ sínú city báyìí Ìgbò tún máa halẹ̀ mọ́ yín Chinese náà tún fẹ́ take over everything kí ló kù fún Yorùbá ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn gan ní Southern Kaduna every day nobody tó ń sọ̀rọ̀ kán ṣáà máa pín owó ni now ṣẹ́ta bá jáde nínú Nàìjíríà a lot of people tí ò bá mọ̀ number one ti ta máa kọ́ restore padà àti ẹ̀ máa kọ́ restore èdè wa padà tẹ́ bá wo Chinese man lẹ́ni tó bá gbé fóònù wọn dání gbogbo fóònù yẹn báyìí èdè China ló wà lórí ẹ̀ I studied networking and cyber security in university gbogbo kíni la lè ṣe we can write programs we can code everything there's a guy mo ṣì ń wò lórí YouTube lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn sìn ó ti ń ṣe ó ti code Yorùbá language gan jáde tẹ́ pé ó máa ṣiṣẹ́ we can do this thing a máa set everything a máa ní èdè wa number one we will have our language èdè tó ń gbà yẹn gan ní òjẹ́ ká ní ṣọ̀kan dè ní òun lẹ́nu wa fi kò ok wọ́n ní bàbá Awólọ́wọ̀ dalẹ̀ tani bàbá Awólọ́wọ̀ dà tó fi favour Haúsá ni wọ́n ní
Abíọ́lá náà tún dà tá Abíọ́lá dà náà tó fi Haúsá náà ló fi but ẹ yẹ ká tá bá jẹ́ Yorùbá nínú ara wa náà la máa dà a máa mọ̀ pé ara wa náà lára wa àní máa dára wa fún àràtà ìmọ̀ wa máa ṣọ̀kan èdè wa máa yéra wa so number one èdè yẹn a ní ìdí ẹ̀ nǹkan tẹ́lẹ̀ yẹn tó fi wà important ni pé tẹ́ bá wo in the same Bible náà ẹ rí i pé àwọn Babel ìgbà tó ń kọ́ táwà tó fẹ́ lọ sí ọ̀run nítorí pé wọ́n ń sọ èdè kan ìmọ̀ wọn ṣọ̀kan agbára èdè ní ẹ̀bọ̀ wà tó lọ́wọ́ ni pé àwọn bíbí bá máa kọ́ táwà èdè ọ̀run ó da èdè wọn rú ṣé èdè kan náà là ń sọ ní Nàìjíríà lédè kan náà we have different so tá bá padà sí ilẹ̀ Yorùbá which is Yorùbá nínú tá fẹ́ gbà yìí a máa sọ èdè kan ìmọ̀ wa máa ṣọ̀kan so number one èdè language very important two ó máa restore culture wa padà a máa padà sí culture ọmọlúwàbí wa padà because ó àwọn kìíní nǹkan mò ń bọ̀ náà a máa padà sí culture wa secondly mo sọ lẹ́ẹ̀kan a máa ní border control tẹ́ bá lọ wo Ghana gan nísìn Ghana now ẹ̀gbọ́n ti ń control immigration system wọ́n sìn they are deporting Nigerians ìlú tí o bá ti lè control border ẹ gbàgbé ẹ wo àwọn Europe because kéèyàn tó gba visa wọ̀lú yìí sẹ́mọ̀ wàhálà tó máa ṣe ẹ wo Americans wọ́n ti ban Nigerians sìn ẹ kàn lè mú family wá kẹ́ wá máa bímọ because táwọn kan máa lajúlẹ̀ ikú máa bàjẹ́ the same thing pẹ̀lú ìlú tó fi jáde ní Europe hey imagine if another 5 other countries join European Union what will be left for this country àwágùn àní lè gbé bímọ so we must be able to control our border ìyẹn then immigration system ó máa help pẹ̀lú immigration system ó máa help pẹ̀lú security gan tá à ń pariwo látọjọ́ ọjọ́ yìí nígbà tí Haúsá bá dá dúró lọ́tọ̀ tiẹ̀ tí Ìgbò dá dúró tí Yorùbá dá dúró nobody ẹ má bínú nobody tó máa lọ fún òun fẹ́ cross boundary Nàìjíríà a máa ní border tẹ́ pé Ìgbò wọ land border tẹ́ bá wọ àwọn ìlú yìí tẹ́ bá fẹ́ lọ sí France by road mi ò mọ̀ bóyá ti travel rí ẹ kẹ́ tó kọjá ní border ẹ máa rí massive pillar on mount ẹ báyìí níbi toll gate every car wan slow down they will search your car do everything before you pass check your passport gbogbo kíní ẹ̀ náà ló yẹ ká ní every time wọ́n máa ní àwọn Haúsá ọ̀tẹ̀lẹ̀ máa lù wọlé gbogbo kíní ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ ìyẹn ara nǹkan tẹ́ pé dá àlà yẹn tá ti yẹ yẹn a gbọ́dọ̀ dá padà because Ọlọ́run gan ti sọ ẹ má yẹ àlà Deuteronomy 19:14 ẹ lọ kà ó wà ń bẹ ẹ má yẹ àlà yẹn á ti yẹ we need to bring it back I need the military system ti wá ẹ mọ̀ I need the police system ti wá ẹ wò Àmọ̀tẹ́kùn lásán la fẹ́ ṣe é sìn tẹ́ bá dẹ̀ wo nǹkan tó fà á tí wọ́n fi ń argue pẹ̀lú Àmọ̀tẹ́kùn yìí because wọ́n ní pé Yorùbá nìkan ló máa wà ń bẹ̀ ọ̀hún ẹ̀ fẹ́ gbà wọ́n fẹ́ kí Fúlàní wà ń bẹ̀ like I told you Sherry cyber security ni mo learn one of the greatest threats in cyber security is insider threat now ẹ fẹ́ lọ ṣe Àmọ̀tẹ́kùn wípé okay o ẹ fẹ́ máa fi protect àwọn èèyàn nínú gbó tó dá àwọn Fúlàní tó ń pààyàn ẹ wá tún fẹ́ lọ recruit Fúlàní sínú ẹ̀ that is just nonsense it won't work wọ́n lè sọ pé Yorùbá Àmọ̀tẹ́kùn méjì ń ṣe pẹ̀lú Fúlàní méjì ẹ lọ sínú igbó yẹn kẹlẹ́ ọ̀kan tó ń ṣẹlẹ̀ àwọn Fúlàní méjì they can kill those Yorùbá Àmọ̀tẹ́kùn wọ́n dẹ̀ ní pé wọ́n ambush wa ni àwọn escape kò lè work it doesn't make sense let's go back to ẹ̀yà tó lóun dá wa tẹ́lẹ̀ káwọn òyìnbó yìí tó dé. mo fẹ́ jẹ́ kẹta gbogbo ẹ̀ tán ẹ bá mi tọ́jú díẹ̀ torí pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ọ̀rọ̀ ẹ̀ náà nítorí mo fẹ́ jẹ́ kẹ ló gbogbo ẹ̀ tán ẹ̀ torí pé wọ́n ní ìyẹn lọ́sẹ̀ ní Yorùbá ní ọpọlọ ẹ bá mi tọ́jú díẹ̀ nínú ẹ̀ torí pé mo rí pé ọ̀rọ̀ pọ̀ mẹ́ alàgbà èmi ò mọ tẹ́ fẹ́ sọ o in tó bá wù yín lọ́kàn tẹ́ fẹ́ sọ rally láti bẹ̀rẹ̀ báyìí àwọn èèyàn lè sọ pé ṣèbá tí náà fẹ́ ṣèkan October 1st kí ló rẹ́ tá tó wá bẹ̀rẹ̀ kan lẹ́nìí kí lẹ́yìn rí sọ sí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. ìlọsíwájú Yorùbá òun ló jẹ mí lógún ìtẹ̀síwájú Yorùbá ló jẹ mí lógún ilẹ̀ Nàìjíríà ta wà ń sìn Yorùbá ò ní tẹ̀síwájú rárá látìgbà tá a ti gba òmìnira àwọn ọmọ wa tó ń jáde yunifásitì ríṣẹ́ fi ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa náà ń pa ń pakúpa pẹ̀lú àwọn ẹ̀yà míì tó kì í ṣẹ̀yà Yorùbá náà ń pa sínú igbó náà ń pa síbikíbi a ní confidence pé a wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan torí kò sí tẹ̀síwájú kò sí náà lù kò sómi kò sí títì tó dáa torí náà ń kọ́ tí Yorùbá bá dá dúró títí ẹ̀ irú ìpìlẹ̀ tí àwọn alówó lọ́wọ́ fi sílẹ̀ ní western region yẹn a máa lè fọ́lù ẹ̀ láti nítòsíwájú fúnra wa àti fáwọn ọ̀nà wa tó ń bọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ẹ ṣe púpọ̀. ẹ ṣe gan kí tó wá sọ́dọ̀ yín alàgbà ta ló tún fẹ́ lẹ́ wà nínú Nàìjíríà ta ló fẹ́ wà nínú Nàìjíríà nú wa ta ló fẹ́ wà nínú Nàìjíríà anyone Nigeria here anyone Nigeria here Yorùbá nation Yorùbá nation
Yorùbá nation. Odùduwà. Ọmọlúàbí. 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 Ẹ jẹ́ wá sọ́dọ̀ yín alàgbà. Kí lẹ̀yin fẹ́ sọ sí gbogbo tó wà ńlẹ̀ yìí? Torí àwọn òyìnbó ń wò wá kó lè má yé wọn pé èwo làwọn eléyìí kí ni wọ́n kí lẹ fẹ́ sọ sí tó wà nílẹ̀ yìí. Nígbà tí ọmọ ìyá mi tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀ nípa tradition pé tó máa ń sọ̀rọ̀ Odùduwà àwọn èèyàn máa ń sọ pé òrìṣà kànbáláyé torí ọ̀rọ̀ Odùduwà tá ń sọ yìí tí a bá ti sọ débi àṣà wa ẹ̀sìn wa àti èdè wa ibi tí passion tèmi wà jù nìyẹn. Ẹ̀sìn wa àṣà wa àti èdè wa nítorí pé 1992 lèmi ti máa ń sọ pé ó yẹ kí Yorùbá dá dúró. 1992 ọjọ́ ti pẹ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ dàbí wọ́n máa ń sojà nítorí pé tí bá ń sọ àwọn tó dàbí pé wọ́n tún jẹ́ bí ọ̀rẹ́ tó wà tó sì nígbà yẹn ọ̀rọ̀ tí mo ń sọ yìí Germany ni mo wà gbà yẹn tí yèmí sọ jí pé ó dẹ̀ ní nǹkan tí mo rí tí mo fi èrò mi bẹ̀rẹ̀ sí yí padà. Lóòótọ́ ìyà ń jẹ wá Nàìjíríà kò ń ṣe Yorùbá nìkan ìyà ń jẹ Ìgbò ẹni tí ò bá ti ń ṣe ọmọ àwọn tó ń rí jẹ́nu bí Nàìjíríà ṣe rí kò sẹ́ni tó lè sọ pé bí Nàìjíríà ṣe rí dùn mọ́. Ṣùgbọ́n ibi tí fashion tèmi tiẹ̀ wà jù òun ni pé tá a bá padà sí ilé ìyẹn Odùduwà nation tá ń sọ yìí bí ìgbà tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ rediscover ara wa ni nítorí pé any society tó bá ti sọ identity ẹ̀ nù society yẹn ò lè gbé rí mọ́ láyéláyé. Kí dẹ̀ ni identity èèyàn ó ní èdè ẹ àṣà ẹ àti ẹ̀sìn ẹ. Nígbà tí mo sọ pé 1992 ni mo ti bẹ̀rẹ̀ sí yí èrò mi padà nítorí òun sọ̀rọ̀ gan ó fa ọ̀pọ̀lọpọ̀ kan yọ nínú Bible ó dàbí pé orí fásitì Quran èmi ò ní láti sọ̀rọ̀ pa Quran àti Bible ìdílé Kristẹni náà bí mi sí tí mo dàgbà sí. Ṣùgbọ́n nígbà tí mo kọ́kọ́ máa kó Nàìjíríà pé èèyàn lọ gbé nílùú òyìnbó England náà mo kọ́kọ́ wá lẹ́yìn tó mo ti gbé 5 different countries ní Europe. Nígbà tí mo máa dé Germany mo wá bẹ̀rẹ̀ sí rí àwọn nǹkan kan tó jẹ́ kí èrò mi bẹ̀rẹ̀ sí yí padà pé ẹgbọ́n náà òyìnbó làwọn arábì náà èdè wọn náà fi ń ṣe gbogbo nǹkan àbúrò mi ò yé kí wá ló ṣe àwa tá gbé èdè elédè sórí ní ọ̀dọ̀ wa. Mo bẹ̀rẹ̀ sí ro mo understand ẹ̀ nítorí tá bá wo history wa pẹ̀lú ìlú yìí but mo wá ṣe mi ò ní sọ púpọ̀ torí ó ní nǹkan kan tí mo ń ṣe lórí màá kàn mẹ́nu bà díẹ̀. Mo wá ṣe case kan nígbà yẹn pẹ̀lú company kan ní Germany mo wá wá lọ́ọ̀yà tó gbọ́ English ó pẹ́ kí n tó rí lọ́ọ̀yà tó gbọ́ English àwọn míì gan wá gbọ́ wọn làwọn ò fẹ́ sọ mo wá eventually rí màá yìí wọ́n á ṣàlàyé fún un ó ṣàlùwà bá mi ṣe case yẹn so a máa sọ̀rọ̀ so ó máa ń wò mí pé ọ̀gbẹ́ni yìí pé African man tó young báyìí ló wà intelligent báyìí ó sọ fún mi pé èmi ni mo change only 25 years tó ti ń practice as a lawyer ni ó lè mi ní the first client tó máa bá sọ English ó ní ìdẹ̀wọ̀n mọ́ mọ́ọ̀ṣẹ̀ pa wá dúdú pé nǹkan máa ń pé English tó ń dẹ̀ ń sọ òun kàn kọ́ ní school ni ẹ̀kọ́ kan tó ń bá travel ló máa ní láti sọ so àti wá sọ̀rọ̀ débi pé ó ti mọ̀ pé mo gbé ní England rí ó ní but ó lédè English tí mo ń sọ pẹ̀lú yìí ó ní kò kí ń ṣèdè mi pé ṣe bí English colony ni wá ní Nàìjíríà mo ní yes ó ní kí lè dé tèmi gangan mo ní Yorùbá ó ní ṣédè yẹn ó ní ṣé original ni àbí toró náà kó máa mix èdè ẹ̀ àti English papọ̀ mo ní kí ló mi pẹ̀lú pé ṣé original èdè yẹn ó ní ṣé ó ní alphabet ó ní ṣé ó ṣe kọ sílẹ̀ mo ní yes mo ló ṣe kọ sílẹ̀ ó wá lókè ó ní kí n kọ good afternoon Mr. Sean gúdùn tagẹrẹ Sean ní èdè ó ní kí n kọ sílẹ̀ ní èdè mi yẹn tí bá lè kọ ó fún mi pen and paper mo bá kọ mo kọ́kọ́ kọ ní ẹ káàsán ọ̀gbẹ́ni Sean yẹn orúkọ tiẹ̀ nìyẹn SCHON ó yẹn ní dot méjì lórí mo tún wá tún kọ lẹ́yìn kejì mo kọ ẹ káàsán ọ̀gbẹ́ni Arẹwà nítorí Sean yẹn ìtumọ̀ ẹ̀ ní English ní beauty ní èdè tiwa Arẹwà ló ń jẹ́ bẹ́ẹ̀ mo tún wá kọ ní ẹ káàsán ọ̀gbẹ́ni Arẹwà gbogbo ẹ̀ mo fi àmì sí mo wá gbé fún ló bá wò
ló bá káwọ́ lérí no mo ti ní ìsìnkú kan tó important kó tó dìgbà yẹn torí à ń prepare for court mo wá lọ sọ́dọ̀ ẹ̀ ó wá béèrè kankan lọ́wọ́ mi ó ní pé n tó wá béèrè lọ́wọ́ mi yẹn mo wá fẹ́ wọnú dáàrí mi torí máa ń kí dáàrí kí n lè sọjọ́ tí kíní yẹn ṣẹlẹ̀ fún gangan so bí mo ṣe wá ń ṣí dáàrí mi yẹn tí mo ṣí báyìí mo wá ń ka àwọn nǹkan tó wà ń bẹ̀ fẹ́ gbàgbé mo ṣe ń ṣe yẹn ó ń gbọ́ ó mọ̀ pé English ni mo kọ dáàrí yẹn sílẹ̀ so nígbà tí mo wá rí déètì yẹn mo wá sọ fún ìgbà yẹn lọ́wọ́ béèrè yẹn pé ṣé èdè mi pé Yorùbá mo ní ẹ oníṣẹ́ mo lè kọ́ mo tó ní kí n kọ good afternoon Mr. Sean yẹn so nígbà tí mo wá kọ́ tán tí mo wá gbé fún tó wò ó níjọ́ tí mo ń sọ yìí mo rò pé máa ya wèrè ní ọ́fíìsì ẹ̀ ní ó kígbe ó báńkì tébù rẹ̀ báyìí gbogbo àwọn newspaper àti pen tó wà ń bẹ̀ everything scatter sílẹ̀ ó ní mo ní èdè tó dá báyìí tó dájú English language pàápàá fún rẹ lọ torí gbogbo àmì tí mo ti sórí ẹ̀ yẹn ó ní ni mo wá ń kọ́ dáyárì mi ní èdè elédè ó wá pé èdè kan ìyẹn ló change me forever ó lọ máa rò pé mo ní làákàyè ni ẹni tó ti máa ń wò mí bí ẹni tó rí ẹ pé tó wà intelligent torí gbogbo àti ìgbà mi tó bá fi lọ́fíìsì á invite mi agbọ́n máa sọ̀rọ̀ á máa gbọ́ pọlọ mi yẹ̀ wò ó lè mi mo change perspective fún pa wa Africans o ní ọjọ́ yẹn ló sọ fún mi pé ó lọ máa rò pé mo ní làákàyè ni ó ní mo ní èdè tó dá báyìí mo wá ń kọ dáàrí mi ní èdè elédè báyìí lára mi wá balẹ̀ torí ìgbà tó kígbe tó gbá tébù mi ò mọ̀ tó ṣe mo rò pé orí ẹ̀ dàrú ni ìgbà tó wá sọ yẹn ara tèmi náà wá balẹ̀ mo ní mo wá ṣàlàyé fún mo ní àrùn tó ń ṣe wá nílùú wa nìyẹn o mo ní bí pé English colony pé èdè yẹn gan á gbé gẹ́gẹ́ ju èdè tiwa lọ mo ní culture wọn náà òun náà là ń gbé gẹ́gẹ́ mo ní kọ́ wá ń ṣàwà nìkan mo ní àwọn other African countries náà táwọn French tán colonize báwọn náà ṣe ń ṣe pẹ̀lú èdè àwọn ti French náà nìyẹn ló wá ní olóòtú wá yé òun nísìnyí wípé òun ti mọ reason tí Africa fi wà bí Africa ṣe wà ó ní ìdẹ́ ó là lè gbérí láíláí ó nítorí a ti sọ identity wa nù èdè wa ti sọnù àṣà wa ti sọnù ẹ̀sìn wa sọ̀rọ̀ ibi ẹ̀sìn pé torí àwọn náà mú ẹ̀sìn Christianity náà mú wá bá wa òun náà la dẹ̀ gbé gẹ́gẹ́ yìí tó jẹ́ tàwọn bàbá wa gan àti ẹ̀kín fẹ́ gbọ́mọ́ ó ló ti wá yí òun reason tí Africa fi wà bí Africa ṣe wà ibẹ̀ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí wo èrò mi bẹ̀rẹ̀ sí change mo wá bẹ̀rẹ̀ sí jókòó mo wá ń wo dẹ̀mí fún wa nílò kan tó jẹ́ pé túbọ̀ help mi nítorí irú education tèmi ní Nàìjíríà ní primary school ẹni tó wá ti gbọ́n pa our former education minister Professor Aliu Babatunde Fáfúnwá èmi jẹ́ kan lára àwọn tó fi ṣe project tó ṣe ní experiment nígbà yẹn tó fẹ́ prove fún Nàìjíríà pé Mọ̀rẹ̀mí kọ́ woman tẹ́ gbọ́ tó sọ Mọ̀rẹ̀mí ó ṣe mistake ni wọ́n pe school yẹn ní St. Stephen's A primary school Mọ̀dákẹ́kẹ́ Ilé-Ifẹ̀ èmi jẹ́ kan lára àwọn tí wọ́n fi ṣe project yẹn gbà yẹn wípé tán bá fi èdè ọmọ kọ́ ọmọ nílé ìwé ó máa yé ó dẹ̀ máa perform better ju ọmọ tó bá ń lo èdè elédè lọ ọ̀rọ̀ pọ̀ bí yẹn náà kí ni yẹn wà extremely successful so gbogbo yẹn mo wá ń wò padà wípé bàbá yìí ti sọ kíní yìí kí ló wá ṣe wá ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní different view lórí ọ̀rọ̀ ẹ̀sìn èdè àtàṣà ni pé ẹ̀sìn mi ìyẹn táwọn bàbá wa òun lèmi máa padà sí mi ò fẹ́ gbọ́ nǹkan kan pa Christianity or Islam mi ò fẹ́ gbọ́ mọ́ ọlọ́dẹ wa fún mi ní àǹfààní pé mo jẹ́ èèyàn tó yẹ pé mo ti have traveled the world kò sí continent mi ò ti dé mo ti rìn mo ti rí ayé you understand now mo lè ti gbé 5 different countries so identity wa ta sọnù yẹn mo ní passion fún gan máa ń bí mi nínú pé kí ló ṣe wá tí èdè wa táwa fúnra wa tá a rí wa pé ó wà inferior tá a ti ẹ̀fẹ̀ gbọmọ́ kí ló ṣe wá tó yẹ pé àwọn ẹ̀sìn wa àwọn máa condemn àwọn ẹlẹ́bọ babaláwo aláṣà ẹlóríṣà nǹkan kan ara nǹkan tó fa problem tá a wà gan nìyẹn torí pé àwùjọ pé àwọn bàbá wa tán jà fún ilẹ̀ Odùduwà káfẹ́ pariwo ẹ̀ àwùjọ pé wọ́n á fi pẹ̀lú wa àwùjọ ìlú yìí gbogbo àwọn tó jà fún wọn títí dọ̀la gbogbo war memorial tó wà káàkiri wọ́n lọ bẹ̀ wọ́n já fúláwà wọ́n forí balẹ̀ wọ́n kọrin wọ́n gbàdúrà but
gbogbo àwọn kan ti jà fúnlẹ̀ Oòduà àti ẹ̀fẹ̀ gbóhùn wọn mọ́ a máa sọ pé àwọn ẹlẹ́bọ àwọn olóríṣà and all that you understand now oh yes you know gbogbo tó fà sẹ́yìn nìyẹn so tá a wà gẹ́gẹ́ bí ọmọ Odùduwà a lè bẹ̀rẹ̀ sí promote identity wa ìyẹn àṣà wa ẹ̀sìn wa tèdè wa. ẹ ṣe gan. Oòduà Oòduà Oòduà. Let's talk to Mr. Ade Thomas. A very good afternoon and welcome. For the benefit of those that are watching us around the world, we're just going to speak a little bit of English. I know there's been a lot of comments saying we must speak English. But Yoruba la fe so, but I will force you to speak in English a little bit. A lot of people will say, but you have planned a rally for 1st of October. Why change this rally at the last minute? Knowing that people are planning for 1st of October, just give us a bit of explanation why we are here today and the reason why we are here today as against October 1st as well. Number 1, safety. Number 2, safety. Number 3, safety. Safety is very, very paramount. A fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ láàrin wa. Àwọn tó wá sí bíbá yìí, ààbò wọn ló jẹ wá lógún jù. Gbogbo àwọn tó wà bíbá yẹn, a fẹ́ ní ìdánilójú pé gbogbo wa la máa padà sílé láyọ̀ àtàlàáfíà. Kò ní ní ẹni tó máa gbé àrùn kògbóògùn nínú gbogbo wa. Nítorí ìlà ṣe ni pé bóyá ká change ẹ̀ ní o àfi ká má change ẹ̀. Pàápàá jùlọ nígbà tí gọ́ọ̀mẹ̀ntì orílẹ̀-èdè yìí ìjọba orílẹ̀-èdè tán ní wípé tó bá ti di ọ̀la which is the 14th àwọn lè má gba èèyàn ju èèyàn mẹ́fà lọ láti dúró papọ̀ mọ́. Tí wọ́n bá dẹ̀ ní àwọn ò gba ju èèyàn mẹ́fà lọ láti dúró papọ̀ mọ́ á di wàhálà á di ìyọnu á di bìlísì. A dẹ̀ fẹ́ kó di bìlísì nítorí pé bí gbogbo nǹkan ṣe ń lọ tó ṣe ń lọ yìí a fẹ́ kó di pé àníírí nǹkan kan ṣe a ti prepare sílẹ̀ ju ká má rí nǹkan kan ṣe a ti get ready sílẹ̀ ju ká má rí nǹkan kan ṣe tó bá wá di the 1st of October tá a bá sì ráyè láṣìṣe a tún sì máa ṣe pàápàá sí nítorí pé kì í ṣe eléyìí kì í ṣe 1st of October nìkan la máa ṣe a máa ṣe títí a fi máa débi tá à ń lọ ni tí iná ò bá tí ì tán láṣọ ẹ̀jẹ̀ kì í tán lè kánná ni aṣọ èdè Yorùbá nìyẹn nítorí ìdí èyí adó arọ gbọ ẹ̀yin tẹ́ ṣì wá nílé ẹ̀yin tẹ́ ṣì sáko àwọn sábẹ́ ṣíà àtàbẹ̀ tébù tẹ́ fẹ́ darapọ̀ mọ́ àwọn tó ń jàjàgbara yìí ẹ dìde tógúntógún kẹ́ darapọ̀ mọ́ wọn kẹ́ jẹ́ ká dé tá lọ ní ṣẹ́rúkù kì í ṣe torí tiwa yìí nìkan ni but torí àwọn ọmọ àti àwọn ọmọ wa ẹ ṣe olóòtú. Thank you very much. That is Mr. Ade Thomas. I'm going to come back to you, my brother. We're going to speak a bit of English, even though I'm a boy. When people talk about the Yoruba people, what comes up to you? When people say the Oduduwa children, what is something that you can quickly align? When we came here, we speak the same language. We speak the same language, but for the benefit of those that are following us at home and around the world, what can you tell us? The Yoruba people, the Oduduwa people, whatever you want to call it, just go ahead, my brother. When you talk about Yoruba, you talk about sophistication. You talk about culture. You talk about a sense of purpose, a sense of direction. Anyone of Yoruba descent knows the level of discipline. I bet in Tigagweni, what was the first thing they told us when we were kids? Was one of our very first lessons. That is why the Yorubas understand humility, honor, integrity. And these are the standards that we need to return to. These are the standards that are required for a sane and proper nation. Unfortunately, Location 9 doesn't have that. For those of you that don't know what Location 9 is, it's our nickname for Nigeria. This is called Location 419. Nigeria is not a country. It was a concoction. Nigeria is not a country. It was a scam. Nigeria is not a country. It means utterly nothing. What it means to be a Yoruba man or woman. But as Yorubas, I always remind you, and I will continue to remind you, one people, one nation, one language, one culture, and of course, one religion.
ẹ jẹ́ ká wá sọ́dọ̀ yín bàbá ọ̀rọ̀ tí à ń sọ yìí from the international perspective what do you think we can do more to get this Oduduwa nation Yoruba nation what more can we do. okay kí n tó sọ nǹkan tí a máa ṣe. bẹ́ẹ̀ni. tẹ́ bá wo anthem wa anthem Yorùbá. bẹ́ẹ̀ni. ó sọ wípé àwa ni ìmọ́lẹ̀ adúláwọ̀. náà tẹ́ bá wo adúláwọ̀ káàkiri àgbáyé adúláwọ̀ they are suffering lọ́wọ́lọ́wọ́ yìí kí ló fà á ẹni tán fi ṣe ìmọ́lẹ̀ wọ́n ti dọwọ́ bò ìmọ́lẹ̀ rẹ̀ ò tàn mọ́ nítorí pé a ti wà ní wrong place so n tó ṣẹlẹ̀ ni wípé now tá a wá realize ibi tá a wà pé kò ṣe ibi tó yẹ ká wà àwa bí ìmọ́lẹ̀ adúláwọ̀ a ní láti dìde ká gba òmìnira wa ká lè bá a jẹ́ ìmọ́lẹ̀ tòótọ́ and then ìmọ́lẹ̀ dẹ̀ ní ó máa ń tan iná síbi tí òkùnkùn bá wà ní so á fún àwọn adúláwọ̀ tó kù náà pé ìlú kan sáàlárí tí wọ́n ń ṣe dáadáa yìí àwa gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ then gbogbo ìlú adúláwọ̀ tó wà káàkiri then they will improve that's number one. Number two ẹ bá wo ìlú tá a wà yìí mo wò káàkiri mo realize wípé kò sí ní tán fi ń jẹun ju iṣẹ́ tá à ń ṣe yìí lọ táàsì wa náà ń lò mo wá wo sí ìlú wa ní Odùduwà ilẹ̀ Yorùbá lọ kò sí ní tá à ní kò sí ní tá à ní gbogbo ní tá a ní tí àwọn ìlú yìí ò ní ló pọ̀ if gan táàsì tí ìlú fi ń jẹun àwa náà ní náà tá a bá combine gbogbo nǹkan mineral resources tá a ní àti táàsì wa tá a combine together then ó fi hàn dájú wípé ilẹ̀ Yorùbá á jẹ́ developed country láìpẹ́ láì jìnnà now n tí a lè ṣe òun ni wípé number one a ti ṣe rally níwọ̀nba ṣe mọ̀ pé ìlú olófin ìlú yìí October 1st náà mú tẹ́lẹ̀ pọ̀ nítorí pé òfin abọ̀rọ̀ tẹ̀lé òfin a ti ṣe ìwọ̀nba tá a lè ṣe báyìí but the second one ni kíní tá à ń sign yẹn petition yẹn ó wà very very important. ẹ ṣàlàyé fún wa kí ni importance ẹ. a sọ pé we are 60 million then a ti rí 10,000 tá a bá rí more than that ká gbà pé a rí 20 million nísìnyí then international community wàá mọ̀ pé àwọn eléyìí serious lóòótọ́ tá a bá dẹ̀ mọ̀ pé àwọn eléyìí serious then they will table our case thank God ilẹ̀ Yorùbá nìkan náà kọ́ ló ń jà fún òmìnira àwọn Ìgbò tẹ̀ ti ń jà tipẹ́ ṣùgbọ́n ìgbà táwa bẹ̀rẹ̀ ti wá ń sìn tá a bá sign petition yẹn dáadáa tá a kọ̀ tá a sign yẹn kò sí international community kò lè dà wá nù ọ̀rọ̀ jàkọ́ àwa ọmọ Yorùbá afẹ́dá dúró ọ̀rọ̀ mi náà jù báyìí lọ. tó ẹ ṣé gan alàgbà thank you very much. ẹ jẹ́ ká wá sọ́dọ̀ àwọn bàbá wa nígbà tí a ti wá sọ pé a fẹ́ lọ nísìn ẹ káàárọ̀ nígbà tá a ti ní a fẹ́ lọ nísìn ìgbésẹ̀ wo lẹ̀yin rò pé a máa tún gbé lọ́rọ̀ pa fẹ́ lọ yìí nígbà tá a ti ń ṣe rally báyìí a ti ń ṣe rally a ti ń ṣe petition a ti ń create awareness ìgbésẹ̀ wo gan la tún máa gbé. ní tèmi ìgbésẹ̀ tá a máa gbé òun ni pé first one ni pé káwa ká jẹ́ Yorùbá ká jẹ́ ọmọ Odùduwà ká fi ìmọ̀ wa jẹ́ ọ̀kan ó jẹ́ pé step kan la fẹ́ gbé kíkan kí gbogbo wa ó jẹ́ pé step yẹn la máa gbé kó jẹ́ step òsì la máa gbé kó jẹ́ gbogbo wa kó jẹ́ pé ṣe ọ̀rọ̀ wa kó rí bákan ká dẹ̀ ní àwọn olórí tó jẹ́ pé kì í ṣe olórí tó máa dé ibi tó ti máa sọ̀rọ̀ tó di pé àpò ara wọn náà máa lọ wọ́n máa wá ìjíjẹ mímu lọ ńbẹ̀. ìlú Nàìjíríà ìlú Nàìjíríà wọ́n ti sọ àwa Yorùbá wọ́n ti sọ wá di ẹrú nítorí pé ẹ wo gbogbo position tó wà ní ìlú yẹn kò sí eléyìí tí ọmọ Yorùbá wà ní kòtò mélòó ni gbogbo wọn Haúsá ni ẹ tún wo Tinubu náà ó tún pé lóun fẹ́ gbé àpótí ìbò 2023 náà ó ti ń lọ sí ilẹ̀ Haúsá láti lọ wá fẹ́bọ̀ wọn nígbà tí tó bá débẹ̀ out of 70 tó yẹ pé Haúsá is 20 Haúsá is 40
kí lè retí wa ní Ìbàdàn bá débẹ̀ àwọn náà ló máa control ṣùgbọ́n tó bá jẹ́ wípé ká gba òmìnira ti ara wa kò ní sí èdè àìyedè ọ̀tún àmọ̀ láti ṣe ìṣọ̀tún òsì àmọ̀ láti ṣe sósì ṣùgbọ́n gbogbo nǹkan ti ń lọ ń sìn yìí eléyìí tó tó ẹ̀dùn wá wọ́ọ̀sì ni pé pípààyàn fún àwọn Fúlàní pààyàn káàkiri ní about 2 weeks ago àbúrò mi kan ní Ondo State wọ́n kidnap ẹ̀ ọlọ́run ló yọ àti àwọn àmọ̀tẹ́kùn kọ̀ọ̀kan náà lọ gba Àgbáyẹ̀wò ẹ̀mí Kúnlé Àgbáyẹ̀wò náà in fact ibi tí wọ́n gbé inú igbó tó náà gbé lọ ní around Ìdúwàní ní Ondo State ó ní àwọn tó jẹ́ ọmọ ìlú yẹn gan kò mọ igbó yẹn mo mọ ọmọ ìlú yẹn ni mo jẹ́ mi ò mọ ibi tí wọ́n náà gbé lọ ibi tí àwọn Fúlàní ti rìn dé nínú igbó Ondo State kì í ṣe mi ò rí irú ẹ̀ rí nǹkan tá a lè ṣe ni pé ká gbára wa èmi gbà wá níyànjú gbogbo àwọn petition tó ní pé ká máa sign ẹ jẹ́ ká sign yẹn gbogbo àwọn petition yìí òun náà ló máa help wa torí pé petition yẹn ni first torí ní ìlú òyìnbó níbà yìí referendum náà máa ń ṣe referendum yẹn ló dẹ̀ máa determine bí nǹkan tó ń fight fún ó ṣe máa káàtì ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run ẹ jẹ́ ká gbára wa yíyànjú nígbà tí mo débí báyìí láti bí 20 years ago nílùú yìí mi ò tí attend ibi tó church I don't go but because mo mọ rírì nǹkan tá a fẹ́ ṣe yìí òun ló jẹ́ kí n wálé ní bó tiẹ̀ iṣẹ́ gan mi ò ní lọ ní church anywhere mi ò ní lọ ìṣọ̀kan mo dà mọ́ pé tá a bá lè gbà fítàfítà àárín nǹkan tá a fẹ́ gbà àbọ̀ ló kó ẹrú àwọn málà I spent 16 years mo lò nílẹ̀ Haúsá Kano ni mo lò 16 years ní Kano owó area north kò sí ibi tí mi ò mọ̀ ń bẹ̀ mo first I was 18 years mo ti kọ́lé ní Kano nígbà tí mo wà níbẹ̀ but àyè ò gbà wá nílẹ̀ Haúsá bí àwọn Haúsá ṣe ń wọ ìlú ọ̀dọ̀ wa ń bíbà yìí àyè ò gbà wá ní ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ yẹn nǹkan tó ń fojú wa rí ní ilẹ̀ Haúsá lọ kì í ṣe kékeré but mo mọ̀ pé gbogbo bí àsìkò tọ́lọ́run fẹ́ kí kó ṣe é ṣe nìyẹn adẹ̀tí gbé ìgbésẹ̀ yìí. a ṣì ń padà bọ̀ lọ́dọ̀ yín ẹ jẹ́ kí n wá sọ́dọ̀ àwọn bàbá wa. Thank you very much for being part of us today. We say good afternoon, good evening, good night to everyone that is watching us around the world. As you can see, one Nigeria. Yes. One Nigeria. Yes. One Nigeria. Yes. One Nigeria. Yes. Oduduwa nation. Yes. Oduduwa nation. Yes. Oduduwa nation. Yes. Oh yeah, again, we are live at the Trafalgar Square. A lot of people will say this has been planned for October 1st. Before you go into the nitty-gritty of it, let us explain why we are here first and why we should be here today in the history of mankind. Mo rí pé ń gbọ́ṣọ ó dà ọ̀rọ̀ yẹn dàbí pé kẹ́ gbọ́ṣọ torí pé ooru mú ọ̀rọ̀ Yorùbá là ń sọ ó yẹ ìgbéra ńlẹ̀. Ẹ káàsán gbogbo àgbáyé orúkọ tèmi ni Ọ̀túnba Ọláwálé Àrísè. A fẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè tó gbà fún wa lọ́jọ́ ní pé ó ṣeé ṣe gbogbo iṣẹ́ ta ti kó jọ tí àwọn ènìyàn sọ wípé kò ní ṣeé ṣe a dúpẹ́ pé ó ṣeé ṣe lénìí. A dẹ̀ tún dúpẹ́ náà fún àwọn ọba gbogbo wa nílẹ̀ Yorùbá tó bá wa fọwọ́ sí. A dúpẹ́ fún ààrẹ náà tó bá wa lọ́wọ́ sí pé gbogbo tó bá ń lè nǹkan ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àwọn máa dúró fún wa. A dúpẹ́ pọ́ dúró náà. A dúpẹ́ fún Elédùmarè lẹ́ǹkan sí pé ó ṣeé ṣe fún wa. Gbogbo tá à ń fẹ́ nílẹ̀ Nàìjíríà ni Odùduwà nation torí pé ìyà tó ń jẹ gbogbo àwọn ọmọ Yorùbá ó ti pọ̀ jù ìyà fẹ́ jẹ́ kí gbogbo àwọn olórí wa pátápátá kó dìde
kó bá wa jà kí a bá lè dúró gẹ́gẹ́ bí Odùduwà nation. ní olórí. ẹ jọ̀ọ́ à ń fi àsìkò yìí bẹ̀ gbogbo àwọn tó pera wọn ní olórí wa pé kó jọ̀ọ́ kó bá wa jẹ́ kó sowọ́ pọ̀ kó má gbẹ̀yìn ìbẹ̀bọ jẹ́ àdánìkan jẹ́ pé kó dúró lọ́kọ̀ ká sọ̀rọ̀ kan lẹ́nìí ká má bàa ń bẹ̀ lọ́la. ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kélé kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Biafra òṣìṣù kan ọwọ̀ ni wọ́n dira wọn. ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí àwa Yorùbá náà tá a fẹ́ dá ohun tí à ń pè ní Yorùbá nation sílẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ká dira wa ní oṣù ọ̀wọ̀ kan kí ìrẹ́pọ̀ kó máa jọba láàrin wa. ẹ jọ̀ọ́ ẹ ṣé gan a tún fẹ́ dúpẹ́ lẹ́ǹkan sí ní ọwọ́ Koiki Media fún gbogbo iṣẹ́ tó ń ṣe àti gbogbo àwọn tó kójọ tá jẹ́ Yorùbá ní gbogbo ilẹ̀ UK adúpẹ́ fún o adúpẹ́ gan ọ̀rọ̀ wo jù báyìí lọ. ẹ jẹ́ ká bá bàbá wa ọkùnrin bíi ogun Gbẹ̀du magazine Mr. Gbẹ̀du a ti wà níbí báyìí náà nísìn rally kò ń ṣejọ́ kan ló máa ń ṣe wọ́n máa ń ṣe ní gbogbo ìgbà ni ọ̀rọ̀ Yorùbá yìí kí lẹ fẹ́ sọ sí torí gbogbo ìgbà lẹ ń pariwo àwọn nǹkan ọ̀tẹ̀ dáyín lóhùn mọ́ wọ́n ní Gbẹ̀du ọ̀rọ̀ tó ń sọ yẹn fi wá sílẹ̀ àwa we want to be in one Nigeria kí lẹ̀yin máa bá wa sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. kí lè abẹ́ sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí a ti bẹ̀rẹ̀ nìyẹn o a ti wà lẹ́nu ẹ̀ nìyẹn a lè ní jáwọ́ ìjọ ò la pèlè àpè níjẹta mo náà máa wà níbi 30 àwọn èèyàn yọjú àwọn èèyàn gidi tó rí pé ṣe ni àwọn leaders wa oríjẹkújẹ ni wọ́n àwọn èèyàn gidi tó rí pé ṣe ni Nigeria ń go upside down àwọn èèyàn gidi tó mọ̀ pé ìlú yẹn ò fẹ́ lọ síwájú ṣe ló ń padà sẹ́yìn sí àwa ti gbọ́njú láti 80s àdèmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní 80s àdèmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí ẹ bá mi gba ilé yẹ̀wò ìwọ ni kí Fúlàní gbé ìbọn dání kí ọlọ́pàá máa ya fótó pẹ̀lú ẹ̀ ìlú wo lẹ ti rí yẹn round the world Fúlàní ó gbé ìbọn dání ọlọ́pàá dẹ̀ ń lọ inú ẹ̀ dẹ̀ ń dùn ó dẹ̀ ń ya fótó ó dẹ̀ post sórí social media ibi tẹ́ bá ti rí pé ìlú yẹn ti dàrú nìyẹn kàyí ìmájì kó jẹ́ ọmọ Yíbò ló gbé ìbọn dání kàyí ìmájì kó jẹ́ ọmọ Yorùbá ló gbé ìbọn dání kàyí ìmájì nǹkan tó máa ṣẹlẹ̀ that particular moment ìdí ẹ̀ la fi jáde tàbí sọ fún gbogbo àgbáyé pé Nàìjíríà yóò kò wúlò fún wa mọ́ ọmọ wa ń jìyà ọmọ àbúrò wa ìyà ti jẹ wọ́n jù for example táwa wá ń sìn ọkàn wa balẹ̀ ọlọ́pàá ò ní wá dà wá láàmú àyìn ìmájì pa fẹ́ ṣeré ilé Nàìjíríà kẹ máa wo SSS kẹ máa wo DSS kẹ máa wo army tó máa kóra wọn ló ń dídí torí pé àwọn èèyàn ń sòótọ́ ọ̀rọ̀ and àwọn leaders wa wọn ò rí nǹkan kan they didn't see anything history wọ́n write it off history tèmi àti wọ́n jọ kà ní school tájọ jókòó tí tájọ mọ̀ nípa Mango Park nígbà tá a ṣe Mango Park ìwé kọ́nú Mango Park ló dá ibi kan lẹ̀ tá a sọ tó rí pé tá a rí pé rọ́lọ́ ń pa fún wa history ẹ̀ náà dì mú wọn ò dín history míì mú wọ́n máa gbé ká dúró sínú ìyẹn ká dúró sínú ìyà káwọn àbúrò wa máa jìyà káwọn àbúrò wa máa rọ ọkàn káwọn kan máa gbádùn àwọn ẹnìkọ̀ọ̀kan ní wọ́n ní 30 cars àwọn èèyàn kan dẹ̀ wà tí wọ́n ní ká ẹyọ kan most of them have 40 houses ẹlòmíín ralẹ̀ lọ rẹpẹtẹ àná wọn tó ń tẹ̀lé wọn ní ilẹ̀ ẹyọ kan ẹ̀dẹ̀ sọ pé ẹ fẹ́ rú ìlú yẹn ó ti sú àwa òun la fi jáde ojú tí wọ́n wà ń ta wà ń sọ àwọn òsàn nǹkan tí ò dáa òótọ́ ọ̀rọ̀ la máa sọ pé that country we need to share it ọmọ Ìgbò náà fẹ́ lọ Yorùbá náà fẹ́ lọ is anything wrong in that ẹ jẹ́ ká gbélé ká pìtò àwọn kan bèrè fún referendum ẹ nínú kò sí àwọn kan náà wọ́n ń lọ wọ́n nínú kò sí Fúlàní ń gbébọn inú yín ń dùn so what do we want in that country we are here to protest to say the truth and let the devil be ashamed. Our leaders are the our leaders have turned themselves to Fulanis. Our leaders are not ready to listen to anybody anymore. Our leaders just do to get the money. Can you imagine a politician become a millionaire? Business will not change. I was doing last week. Ó show gbogbo nǹkan tó ní ilé ẹ̀
tó bá ṣòro ẹ̀ nílùú yóò máa wà ní jail because he need to tell asking ibo ló ti ní gbogbo owó yẹn but they are spending our own money owó tó yẹ kọ́ ọmọ wa fi jẹun wọ́n nàkúnà wọ́n ń ṣe ìṣekúṣe and we all sit down we are not gonna all sit down and look at them èlò lọ́wọ́ tó fẹ́ fún wa why are they talking about the money do we look like poor people to them everything is not money some people will say oníye tó lè ra wa fuck with your money we see iye tó lè ra wa we don't care we gonna tell you the truth and the truth must be always be said. We want Yoruba land, we want Oduduwa land, Biafra has to go, we want everything. We want that country to be peaceful, but when you decide not the country to be peacefully, we need to go out of it and go and make our own country that it will be peaceful. If you are watching us now, we are in Trafalgar Square, we are peaceful rally, we're going to talk about it, that's why we are here. October 1st again, we are going to come out again and still do the same thing. We need to move forward and we are moving forward. Thank you very much. As you know me, my name is Sirimin Olugbedu. Okay, let's okay, now we are about to start officially, and as you can see there, we have our father, Mr. Ade Thomas. Oduduwa! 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 Àkókò ti tó. A fẹ́ ṣerú mọ́. Nítorí pé gbogbo ìwọ̀sí tí wọ́n fi ń lọ wá, gbogbo àwọn ajínigbé, ajínipa tí ò sí ààbò lórílẹ̀‐èdè wa, a fẹ́ kó tán nísìnyí. Gbogbo ká máa dúró dé, ó ti tó gẹ́. Ó tó gẹ́. Àfaramọ́mọ́ ní orílẹ̀-èdè bí tá a wà ní ìsinsìnyí ààbò wà ń bẹ̀ ṣùgbọ́n bí tó ti bí wa kò sí ààbò kankan bí tó pé à ní ìjọba à ní olùdarí gbogbo àwọn olùdarí tá a ní àwọn tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan ni wọ́n ṣe owó tí wọ́n lè ná tán náà kó pamọ́ ẹni tó rí ò bá pé ló máa kówó pamọ́ tó yẹ pé ọmọ ẹ̀gbọ́n ò lè ná tán kí ló fẹ́ fi ṣe. Can you please speak in English so that other people can hear our. Wọ́n wí pé kí a sọ òyìnbó. It is very bad when you keep keeping money and gathering money that you cannot finish spending. You don't need all that money. Why do you need 2-3 planes for yourself? Even the Prime Minister of Britain doesn't have a plane. And he can go anywhere he wants to. What's the point? Your promises and promises and promises and promises that you've been promising us is a complete nonsense. It's a fraudulent promises you're giving us. We are tired and sick as human beings that we don't have no good facilities in our country called Nigeria. We are sick and tired of being part of that contraction. We want to come out. We want to have our own nation. Yoruba nation! Yes! Yoruba nation! Yes! Yoruba nation! Yes! Otoge! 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 Gbogbo wa pátápátá a ní nǹkan tá a fẹ́ ṣe. Ẹ wo bá ṣe pọ̀ tó lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n àwọn èèyàn wò pé a fẹ́ràn ara wa. A ní láti fi àwọn èèyàn pa fẹ́ràn ara wa nítorí tá a bá fẹ́ràn ara wa a ní wá bíbá yìí tá a bá fẹ́ràn ara wa a ní filé wa sílẹ̀ ká wá sí bíbá yìí. If we don't love ourselves, we won't be here. We love ourselves and there's so much we can offer as individuals to that great country we want to form called Yoruba Nation. Yoruba Nation is a must. Yoruba Nation is a must. Yoruba Nation is a must. Yes. And it has to happen. Yes. With you supporting it, with me supporting it, with every one of us supporting it, it's bound to happen. Yes. And it will happen. Yes. But the initially it will happen. It's going to happen in our presence. Amen. It's going to happen now. Yes. So write to your MP, change your photograph, change your DP. Everybody, take your phone now,
change your TP to Oduduwa something. Use one of the Oduduwa Yoruba team to change it. Change it to something that people will know that it is very, very important. Thank you all. Thank you. Up Oduduwa! Yeah, for the benefit of our people that are watching us, we are Yoruba Nation. For the benefit of those of you that are looking at us, you are wondering what we are doing while we are standing here. We are Yoruba Nation out of Nigeria. Yes. And we are the largest. We are over 60 million Yorubas in Nigeria. We are the one that provide every infrastructure in Nigeria. Yes. We are the one that is working for the nation, for the Nigerian nation. Yes. Yoruba have been treated like animals. In fact, animals, they treated animals better than us. We are now saying enough is enough. Enough is enough. Now we want Yoruba nation. And that is why we are here. I want to assure you that we will see more of us. For those of you that are looking at us, Yorubas have suffered in the hand of Nigeria. I don't want to call their names. We have suffered. Enough is enough. Now is the end of the suffering. We want Yoruba nation just like Mother Island. We want Yoruba nation just like Scotland. We want to be separate. We want to come out of Nigeria. And that is why we are here. So please come and support us. Come and support us. You can see how they are killing Yorubas all over in Nigeria. Enough is enough. Ẹ wò látẹ̀ní ìlọ. Ọmọ Odùduwà ni mí. Ọmọ Odùduwà ni mí. Ọmọ Odùduwà ni mí. Ọmọ Yorùbá àtàtà ni mí. Ọmọ Yorùbá tàbí nílé rẹ ni mí. Mo dẹ̀ máa gbé ògbólẹ̀ Yorùbá gan. Láti sì lọ ẹ jẹ́ ká jáde. À ń dúró de lọ́ọ̀yà wa máa múùbù lọ sí Parliament Square. Níbẹ̀ la máa dúró sí tàtìbà sí sọ̀rọ̀ máa gbé máìkì wá dé. Ẹ jẹ́ ká máa bá lọ báyìí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ wà ń bí. Gbogbo wa la rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ àwọn kòròrò. Gbogbo wa la rí tí wọ́n fojú wa rí. Wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá tán. Àwa là ń ṣiṣẹ́. À ń ṣiṣẹ́ bí erin. À ń jẹ̀jẹ̀ ìrírí. Ó ti tó gẹ́ o. Alùdùdú kan ò kì í kárin. Ó ti tó gẹ́ láti gbogbo ọmọ Yorùbá tó ń bí ní ilẹ̀ Yorùbá. Àsìkò ti tó láti gba ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ wa là ń béèrè fún. We are asking for our rights. We are demanding for our rights. And we are going to